ẹ dákun jàmá ṣé àwọn oníṣẹ̀ṣe ń ṣeré ni àbí wọ́n ń ṣe kàyókù tó rọrùn wọn fẹ́ yé mi. Ẹ dákun ṣẹ̀ṣì mọ̀ kẹ́tẹ̀ ń ṣe ṣé kíní èyí tí kọjá ṣẹ̀ṣì mọ̀ tẹ̀ ń ṣe. Báwo ni ẹ ṣe máa wá dájú kọ wá lónìí ńlọrin pé wọ́n ṣàbòsí pípé tó bá jẹ́ pé Ìlọrin yà yín ní kéèsì Tanilọ́run wà kò lè rí justice gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń wí. Ṣé bẹ́yìn lẹ pariwo bàbá kan bàbá àràbà ní ń pariwo pé tán bá àwọn mùsùlùmí bá fẹ́ ṣe tán yẹn o kẹ́gbẹ́ mùsùlùmí kan wò àkẹ́gbọ́sẹ̀ṣe kan wò. Ìgbà wọn náà ẹ̀ṣẹ̀ wá mọ báwọn ti jẹ́ wọ́n wá gbóṣẹ̀ṣe kan nísìnyí ṣé ẹ̀rí bẹ́ẹ̀ ti jẹ́ wọn ẹ̀rí fi hàn wọ́n mọ́. Ṣé agbára tí ń bẹ lọ́dọ̀ yín àbáwọn nǹkan tẹ́ ẹ gbójúlé ńjọ́ náà tẹ́ ẹ fi wò pé kán gbóṣẹ̀ṣe kan wò ṣé ẹ̀rí sámẹ́sì kò jò ní. Kò jò kò gbọ́dọ̀ jò kò sí lè jò kò gbọ́dọ̀ ṣiṣẹ́. Kí ni òní mú ṣiṣẹ́ ni pé ìlú Ìlọrin ń bí alukurani ní òpó Ìlọrin alukurani ló di Ìlọrin mú. Níbo lẹ ti wá rí oògùn kan tó borí alukurani rí àbí tó tẹ agbára Ọlọ́run mọ́lẹ̀ rí. Kullu ma lillahi yahlu wa rafa'nahu makana aliyya. Gbogbo tó bá ti jẹ́ pé Ọlọ́run ní ń bá ṣiṣẹ́ ibi gíga ni ó máa lọ ọwọ́ kan ò gbọ́dọ̀ bá tọwọ́ Ọlọ́run ní ń bá ṣiṣẹ́ ìjẹ́jà Ọlọ́run ni yóò máa dùn Ọlọ́run pé àṣẹ àwọn tán wá ṣe tèmi wá kábùkù nu. Ni ó jẹ́ pé gbogbo bí eré tẹ̀ ń sá gbogbo gbìyànjú tẹ̀ ń ṣe ẹ̀ sì ń bá lọ níwájú náà níbẹ̀ tí máa bá nu àtàyà ọmọ ìkè yàrá títí díjọ́ àlìkè àmọ́ Ìlọrin ò gbọ́dọ̀ gbẹ̀yìn iwájú ni wọ́n máa wà tọwọ́ Ọlọ́run náà ń bá ṣiṣẹ́. Ìlọrin bùn Ọlọ́run lẹ́mìí wọn wọ́n bùn Ọlọ́run láyé wọn gbogbo sẹ́mi wọn Ọlọ́run náà bùn. Ṣé gbogbo àwọn tán wá ṣe báyìí àwọn tó yẹ pé gbogbo tán wọ́n ní gbogbo ìgbésí ayé wọn Ọlọ́run ni lẹ́yìn wá fẹ́ kógun jà tẹ́wọ́ àwọn ilé ìwé ẹ̀ gbọ́dọ̀ sọ síìdì. Àdètò ẹnìkan làkúndínlòkún wádìí ẹ̀dín ni la fi ṣe. Ẹ di ẹ̀sìn yín mú táwa náà di ẹ̀sìn tiwa mú níta fi ṣe nu o. Ní la kí ló dé tẹ́ mọ̀ ní wa la bá nàbì ti yá mánu ládọ̀ rárá wà ládìí rárá mọ́ níyàn la mọ́ sì jẹ́ ní ọ́ la bá nàbì ti kọ́ wa nu. Ní la kí ló tẹ́ mọ̀ ní wa la. Ẹ̀wà ń gbọ́ ọ̀kan náà ààrẹ òpó àbí kíní kan mọ́ sàǹpà kọ́tẹ́kọ̀tẹ́ rádaràda ọkọ̀ alálàkàtàkìtì ẹ̀sìn ìwọ alálàkàtàkìtì. Ìyá yín gangan náà ń pè ní state of harmony nílọrin Ìlọrin bẹ̀ yẹn state of harmony ni o sì rí yín takò látàná tí kankan ò sì dá wípé state of harmony láì níyànú Ìlọrin ni Kwara ń bí ni gbogbo tí ń jámú ní ibẹ̀ òun náà ní Ìlọrin òun gan ni nafsu Kwara òun ni nafsu òun lẹ̀mí Kwara. Ẹ lè ṣe ìṣẹ̀ṣe ní Kwara state Ìlọrin nìkan la fi kọ́mọ́ sí. Èyí ṣe tẹ́ wá ní wàhálà tẹ́ wá ń sọ pé Ìlọrin ò wà peaceful nítorí ní Nàìjíríà ń bí a ní freedom of religion tá ń bọ̀ jiyàn ṣùgbọ́n ìlú kọ̀ọ̀kan ló rà dáa tiẹ̀. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ fẹ́ ṣèṣẹ̀ṣe lílọrin yà yín tẹ̀sí fẹ́ ká gbà yín láàyè nǹkan yọ̀kan ẹ bá ń sọ fún gbogbo ṣẹ̀ṣe wàláhì ẹ bá ń sọ fún gbogbo ṣẹ̀ṣe tán bá ti lè ṣe nílé yìí tán rí ṣe bẹ́ẹ̀ àyè ń bẹ fún wọn lọ́rin láti wá ṣe ọdún ṣẹ̀ṣe tán fẹ́ ṣe. Mo fẹ́ dákọ̀ àyè méjì kan fún wa kán dákun ká lọ bá wa bọ̀ sún bẹ́ẹ̀ àbí kán bá wa ṣìṣẹ̀ṣe ń bẹ̀ wọ́n làwọn bá ṣe flyer rẹ̀ àwa náà ò ṣe náà ṣùkù fún wa bá wọn post ẹ̀. Kán dákun ká lọ sọdún Ọ̀ṣun ní Sókótó kán sì rí kán ṣe ń Kánò wàláhì tán bá ṣe láàyè méjèèjì ni wọ́n ó ṣe ń lọrin. Tán bá rí chance àti sọdún Ọ̀ṣun ní Sókótó àti Kánò you are really welcome. Ẹ má bọ̀ wá lọ ẹgẹ wá sọdún ìṣẹ̀ṣe yín ẹnì kankan tí ó disturb yín ò sí ṣùgbọ́n lópin ìgbà tẹ́ ẹ bá lè gbé ìṣẹ̀ṣe lọ àwọn àyè nílẹ̀ rí ṣe kò sí àyè fún yín nílùú Ìlọrin bí kò sáyè fún yín láàfáà límìyà yìí kò sáyè fún yín. Ẹ má mú wa sọ̀rọ̀ bí ẹ bá jáwọ́ kíá á máa tú àṣírí yín. Àwọ̀ ò sínú ẹni tí ń lọ gba oògùn lọ́dún ìṣẹ̀ṣe kankan sí lọ́wọ́ ẹni tí ń lọ ń béèrè àánú lọ́wọ́ pé dákun fún mi ní tí èmi kọ́ oògùn lọ́wọ́ ìṣẹ̀ṣe. Eléyìí tá a jogún lọ́dọ̀ àwọn àlùfáà àwọn àgbàlagbà gan níbo láti lòó dé táwọn wá béèrè lọ́wọ́ ológun pé kọ́kọ́ wa sójú ọ̀nà. Àwọn tíra tí ń bẹ lọ́wọ́ tèmi gan fúnra mi tí ó ti ń wò mí tí mo ṣe kéré tó yà àwọn tíra tí ń bẹ lọ́wọ́ mi àfàgbàlú yín ò ní tíra náwọn tíra tó jẹ́ kọjú ògùn ní tíra gidi tán mọ bunádù tí ó mọ yọ. Tí ó kẹsẹ̀ kẹ mú mi dèdè kùn yín kò sí ọ̀nà tẹ́fẹ́ gbà ń lọ rìn ẹ̀ lè wí ni o. Àìlè wí ni kò sí wù bẹ́ẹ̀ tí lè mọ òkè kó oògùn wọ ọdún kóòtù tó àwọn adájọ́ gbogbo àwọn adájọ́ wa ń bí àfáà ni wọ́n kéwé yanjú kò wá ní ń bẹ lára àwọn oògùn yóò lè ṣiṣẹ́
so kẹ́ jẹ́ kó rí yín ó pé kẹ́ mọ̀ tẹ́ ń ṣe ẹ ṣe tó bá yẹ kẹ́ ẹ ṣe ẹ ṣẹ̀tọ́ ẹ ronú sí tó bá yẹ kẹ́ ẹ ṣe ẹ pera yín sẹ́yìn ẹ ṣe mítìnì ẹ ṣe máa kẹ́ ẹ ṣẹ̀tọ́ bẹ́ẹ̀ náà bá ṣẹ̀tọ́ ẹ rí i pé yóò yá yín èyí tèmi ò fún yín mọ̀ràn nu bọ́lọ̀ bá ní ẹ gbọ́ o.